sọ̀rọ̀ jòjò ní sọ́wọ́ kó má lè nájà kókókó lárọ̀ tá lè. kókókó lárọ̀ tá lè. ó yá ya wọn lẹ́kọ̀ọ́ akéte ìlú ọgbọ́n o. èkó akéte ìlú òkun alàgbà lúgbó mi èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. bẹ́ẹ̀ni Ìjẹ̀bú Òde ní sẹ́lẹ̀ bàbá rẹ̀. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè níwà. Ojúlówó ọmọ Ìjẹ̀bú ńlẹ̀ pẹ̀lẹ́ fìdá lálẹ́ gàràgà. Ìjẹ̀bú nìyẹn. Ẹ mọ̀ pé kékeré Ìjẹ̀bú owó. Bẹ́ẹ̀ni àgbà Ìjẹ̀bú owó. Dúdú Ìjẹ̀bú owó. Pupa Ìjẹ̀bú owó. Bẹ́ẹ̀ni gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ní owó lọ́wọ́. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè níwà. Ẹ wẹ́ sọ àwọn ọmọ rẹ̀ ló rán mi wá o. Kí n ṣàdúrà fún ọ wọ́n lẹ́mí rẹ̀ ó lò lẹ̀ yípa lágbára Ọlọ́run ọba mi o. Olórí Adenike kú ọdún aya Dosumu òkú Ìyèdùn. Adenike kú ọdún aya Dosumu òkú Ìyèdùn. Ọ̀ṣọ́dún èyí wá ṣàmọ́dún o. Ọ̀ṣọ́dún èyí wá ṣàmọ́dún o. Kí mo wí o. Adenike kú ọdún. Adenike kú ọdún o. Aya Dosumu òkú Ìyèdùn. Aya Dosumu lẹ́rí yẹn. Adenike kú ọdún. Aya Dosumu òkú Ìyèdùn. Òkú ọdún o. Ọ̀ṣọ́dún èyí wá ṣàmọ́dún o. Àṣeyí ṣàmọ́dún o. Ọ̀ṣọ́dún èyí wá ṣàmọ́dún o. Adenike olórí Adeola Dosumu o. Dẹ́kun máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè níwà. Ọmọdún mọ́dé Ìjẹ̀bú máa dùn mo sún pẹ̀lú ìyẹ́jẹ́. Mo ní owó mélòó ló ní tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré. Ilé mélòó ló kọ́ tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré. Ọkọ̀ mélòó ló ní ò tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré o. Kékeré Ìjẹ̀bú owó ni owó rẹpẹtẹ. Àgbà Ìjẹ̀bú owó ni owó rẹpẹtẹ. Dúdú Ìjẹ̀bú owó ni owó rẹpẹtẹ. Pupa Ìjẹ̀bú owó ni owó rẹpẹtẹ. Ìbálòdé tó ní o. Ọlọ́dún ni mo rí ìbà lọ́wọ́ Ọlọ́run ọba. Lórí ayé olórí Adeola ni o. Kí màmá yìí ṣe kéré mi ọdún rárá. Àwọn ọmọ rẹ ní màmá wá ti pa àádọ́rin ọdún nílé ayé. Wọ́n láwọn bọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ọ sí dọ́jọ́ òní. Wọ́n ń pẹ́ àṣẹ iṣẹ́ mọ́dún. Ọdún ayọ̀, ọdún ìdùnnú. Ọdún rẹ̀ ló máa bá wọn ṣe lágbára Ọlọ́run ọba. Aya Ṣàkìrùdín Adédèjì Àlàní Dosumu tó ṣe bẹ́ẹ̀ tí ó bá wa gbélé ààyè mọ́. Mo ní kọ́ lẹ́hùn wọn bá wà délẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀. Adenike Ìjẹ̀bú ni ó nínú ilé bàbá rẹ̀. Ọmọ adúrún má dé o. Ọmọ adúrún má dé Ìjẹ̀bú má dúrún mo sún pẹ̀lú ìyẹ́jẹ́. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè níwà. Ọ̀rí bówú Ìjẹ̀bú àwù ní rẹ̀ wíníwíní. Bówú Ìjẹ̀bú àwù ní rẹ̀ ní wíníwíní. Ààyè ló gbẹ̀jẹ̀bú tó ìfẹ́ ní rẹ̀ yókù sọdún alágẹ̀mọ ẹ̀yìn lọ́mọ alágẹ̀mọ àbí tó wíníwíní. Kò sẹ́ni tó mẹ́gún wọgbó sára rí. Ìbàyún ló mẹ́gún wọgbó rẹ̀ mọ́. Àfíjú Ìjẹ̀bú ti ń fọkọ rẹ̀ jápé náà. Ọmọ onígbò mádé níyàn ọmọ onígbò máwọ̀. Ọmọ onígbò kan àjòjì kan gbọ́dọ̀ wọ̀. Àjòjì kájòjì tó bá wọ̀ bẹ̀ yóò sì dẹni ẹbọra. Ẹ̀yin ló máa ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ máa ń tí ń ṣe ní ọ̀kúlẹ̀ pani. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún.
dé ìgbòyìnbó wá dé ńlọ́wọ́ ń wọ́pọ̀ jọjọjọjọjọ tó ìdòwò ẹrú tó ìdòwò ọmọ múná fi ń pẹ́ kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ní owó lọ́wọ́ Ìjẹ̀bú lé ọmọ èrè níwà Olórí Adeola o ọ̀rí nínú ilé bàbá rẹ̀ ìwọ lọmọ bárù lámù rẹ̀ má wọ́rùn ọmọ aláàgọ́ yẹ̀rú jẹ́jẹ́ ọmọ ọlọ́jà ọkọ̀ lúnián ọmọ ọ̀kọ̀lọ́kọ̀ aládèrè ọmọ akẹ́nigbó ọmọ akẹ́nigbó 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 kẹrù bá ara ọ̀nà o ọmọ alágẹmọ mẹ́rìndínlógún o ọmọ ọba rìn nílẹ̀ ilẹ̀ mì tìtì ó mì tìtì ó mì tìtì ọmọ gbọ́jà lànà wọ̀lú o ọmọ àjàyọ̀ gidi olú àjàyí ń wẹ̀ lọ́dọ̀ òkùnkùn ọmọge ń yọwọ́ ọ̀sẹ̀ wọ́n ní tèmi ni ó mú tèmi ni ó gbà ẹni àjàyí bá gbà tiẹ̀ ń lọ sórí ìrè nínú ilé bàbá rẹ̀ ni Olórí Adeola òlé àyà wọn nílé Dosumu o nílùú Èkó náà ni mo ń wí yẹn òlé àyà wọn lẹ́kọ̀ọ́ akéde ìlú àgbà o Èkó akéde ìlú òkun alàgbà lùgbò mi Èkó arómi sálẹ́gbẹ̀lẹ́gbẹ̀ nílé ọba Dosumu òye kan náà ni mo ń wí yẹn mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà àrọ́bà fi ń lọ́ba ń pa mo ṣe kábíyèsí kí n tó máa wọlé àwọn ọkọ rẹ lọ Èkó akéde ìlú àgbà Èkó akéde ìlú òkun alàgbà lùgbò mi Èkó arómi sálẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ẹ̀yin lọ́mọ kútẹ́rẹ́ ọmọ kútẹ́rẹ́ àṣà lóògùn òòṣà ní ẹsẹ̀ ẹ má ṣe kútẹ́rẹ́ òòṣà gbòbí kútẹ́rẹ́ àgbòdìdì orí lọ́wọ́ ẹni ẹ̀yin lọ́mọ àfijúwọ̀jà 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 wọn rìn gbẹ̀dẹ́kẹ́ ọ̀bùnwọ̀jà wọn máa pa ṣọ́ ọ̀bùn ṣọ̀ṣọ̀ nírẹ̀ ẹ̀rù àfijúwọlé lẹ́kọ̀ọ́ akéde ìlú òkun alàgbà lùgbò mi ta ló ní kò sómi ní ìlú Èkó ẹ̀bí wọ́n pé ta ló la bàtà bútú bá bomi kómi ẹ bá béèrè pé ta ló la bàtà bútú ò bá bódò kó odò Èkó adélé mòdè yọ níbi tágẹ́rẹ́ ti ń sáré jọmọ ẹlẹ́sẹ̀ méjì lọ fàájì tó nípọn bẹ́ẹ̀ ní bèbè òkun tẹ̀yìn ìgbádùn tó nípọn bẹ́ẹ̀ ní bèbè ọ̀sà ẹni bá rẹ̀ ìlú Èkó bí ò bá gbọ́n onítọ̀hún ò máa nílé gbọ́n mọ́ ọ̀rí bí bá wọlé àwọn ọkọ rẹ lọ wọ́n máa pẹ́ kábíyèsí o ẹ̀ ǹlẹ́ ọmọ bàálù fún ọmọ lọ́wọ́ òdúró ọmọ adébọ́sìn ọmọ lákìyọ̀ ọ̀yọ́ tó gbèjọ ọmọọba arúwáyọ lọ́tún ó padà sósì wọ́n máa sunkún gbẹ́dẹ́ o ọmọ sunkún gbàdé ọmọ afọkùn gboyè ọmọ àfijúwọ̀jà wọn rìn gbẹ̀dẹ́kẹ́ ọ̀bùnwọ̀jà wọn máa pa sí ọ̀bùn sí nírẹ̀ ẹ̀rù àfijúwọlé ọba tó ṣe má ṣe ọba tó ṣe kà ṣe sùúrù ògbódú fẹnu òsìkà lọ́lẹ̀ aláraga ìdá ayọ̀ nínú ẹgbẹ́ dáradára ọmọ bòjí lórúkẹ rírí ọbẹ̀ rírí lóògùn ẹ̀yin lọ́mọ òṣùpálẹ̀ ẹni ògùn ẹni ọwọ́ rẹ̀ bá tó ẹgbẹ́ ó tún ṣe àdélé fẹ̀yìn tí ó sì rèlú Èkó tàǹgídí akíkanjú ọmọ tó gbójú jà ní bàbá ọmọ bàlùfọ̀n ni mo kò ní mẹ́bí ọmọ olówó fújà ọmọ kì í tí ó lù ó ẹ̀ǹlẹ́ ọmọ sẹ́yìn láwẹ́ ọmọ ikú wẹ́rẹ́wẹ́ láìlú ìlàdójá kò ṣe fọkọ́rọ̀ kò ṣe fàdárò tí a kò bá rọ àgbọ̀dọ̀ kúrò níbẹ̀ o kábíyèsí o Olórí Adenike o ó yá ẹ máa gbọ́ mi èyí àgbọ́ èyí àtọ́ àmọ́ lọ́wọ́ àmọ́ lẹ́sẹ̀ àmọ́ tìmọ̀tìmọ̀ tìmọ̀tìmọ̀ létí mọ́rí tìmọ̀tìmọ̀ lálámọ̀ ń ga mọ́ ojú òmọ ṣẹ́gun rere àfọ̀njá alágẹmọ kò mọ ṣẹ́ àkúta oko ní tikún ilẹ̀ ní tẹ̀pa
ilé tí o wọ̀ ó di ilé owó, ọ̀nà tó rìn ó dọ̀nà la, àpótí tó fi jókòó ó dà kúnlẹ̀ bọ́. Yéésù à ẹ̀yọ́ ayé ilé ẹ̀yọ́, ẹ̀yọ́ ayé ilé ẹ̀yọ́, ẹ̀yọ́ bàbá tẹ̀yìn tí fi góòlù ṣeré, ẹ ò ní sanwó níbodè òdìlé. Ẹ̀yọ́ ayé ilé ẹ̀yọ́, ẹ̀yọ́ ayé ilé ẹ̀yọ́, ẹ̀yọ́ bàbá tẹ̀yìn tí fi góòlù ṣeré, ẹ ò ní sanwó níbodè òdìlé. Kí lẹ dúpẹ́ owó, owó lẹ dúpẹ́. Kí ló fi rà ó? Aṣọ, aṣọ ló fi rà ó. Aṣọ kí lẹ rà ó? Ẹyẹ, ẹyẹ òyìnbó. Ẹ̀dúnjalè ó, ẹ̀dúnjalè ó fòrú lọ. Ọlọ́ba, ọlọ́ba. Ọlọ́ba, ọlọ́ba. Aya Dosumu, ọlọ́ba àbíjọ́, àbíjọ́ ṣe bí ọba. Ọlọ́ba. Olori Adeola o. Bẹ̀rẹ̀ látòrí àkọ́bí rẹ̀ títí dàbí gbẹ̀yìn rẹ̀. Ọ̀ní fojú sunkún kankan nínú wọn lágbára Ọlọ́run ọba. Ààbò Ọlọ́run á máa dájú lórí wọn. Àrídùnnú wọn wá ní dìbànújẹ́ lágbára Ọlọ́run ọba o. Àdùnnílé mi jẹ́ ọmọ olówó fújà, ọmọ Akíntọ́lù ni mi ọmọ.